Àbẹ̀bí ṣọjọ́ bí o, Ìṣọ̀lá ń ṣọdún ayọ̀. Kíkú má pa ìkẹsọ̀pọ̀ ọdún ọlọ́jọ́ ìbí o. Mo káyà kọ́ láwọlé o, mọ̀kọ̀mọ̀kọ̀ láwọlé. Ìyá àtọmọ ní ṣọjọ́ ìbí o, orí jẹ́ pẹ́ láyé. Kíyà má fojú sunkún ọmọ náà dàgbà kó tún dògbò. Àbẹ̀bí ìyá Ìṣọ̀lá o, Ìṣọ̀lá ọmọ Àbẹ̀bí. Àṣẹ yìí ṣàmọ́dún kẹtún ṣẹ̀mí, ẹ̀mí àṣẹ púpọ̀ ọdún láyé. Kọ́lá Àbẹ̀bí o, Ṣẹ̀rífà o, ẹ̀sìn bá mi kábùdùn láti fún mi dáadáa. Ìṣọ̀lá dé mọ̀ pé ó máa rìn kó máa yan fanda. Ṣẹ̀rífà tó Àbẹ̀bí òun pẹ̀lú Ìṣọ̀lá Abdulatifu o. Òní ní sọ́jọ́ bí ẹ̀yin méjèèjì ó jàre. Ìyá àtọmọ ẹ̀yin láyà Kọ́láwọlé o. Ṣẹ̀rífà láyà Kọ́láwọlé. Ìṣọ̀lá lọmọ Kọ́láwọlé o. Ọ̀rí kò ní ẹ̀yìn ara ẹ̀yìn ó sì máa le kókókó lárọ̀ tá le. Ṣẹ̀rífà tó Àbẹ̀bí ọmọ òun mi o. Mo pé lọ́lá ọmọ Fákóredé ni mò ń pè wọn. Àyà Kọ́láwọlé ọmọ wọn ní Màṣáyí o. Ọmọ Owóyẹlé ọmọ òsì ẹ̀ta. Mo pé ó máa rìn kó máa yan fanda. Àṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún re ló máa ṣe. Ó ní fọwọ́ àbá máa bẹnu. Abdulatif Ìṣọ̀lá ọmọ Kọ́láwọlé o. Ọ̀rí àmàmà ní fọdún kan ọtí láàrin wa. Àwọn òbí rẹ̀ wọ́n máa ní máa sàré rẹ̀. Ẹ̀rí o, ọkọ ló rán mi wá bí o. Ọkọ Àbẹ̀bí Ṣẹ̀rífà, ìyẹn bàbá Ṣọlá bàbá Abdulatifu mi dáadáa. Ìlú ní wá kìí, ó pọ́n kiri àgbáyé. Dákun bá ń káyà mi, ìfẹ́ ayé mi, ìyá àwọn ọmọ mi, ìdùnnú mi ni. Ó tún ní o, ọkùnrin àgbáyé. Ó sì dákun bá mi kí Ìṣọ̀lá mi dáadáa. Abdulatifu o, ọmọ mi Kọ́láwọlé. Dákun bá ń káwọn méjèèjì yo. Ó pé wọ́n ṣe kókó nínú ayé mi, kéré mi kọ́ o. Ó pé kí n kí yín púpọ̀, kí n kí yín dénú lé. Kọ́láwọlé ní máa lò yín lọ́gbọ̀n ẹnu. Ó pé rere ìyàwó òun gangan. Ṣẹ̀rífà Àbẹ̀bí ọmọ òun mi mo pé lọ́lá. Ọmọ Fákóredé o. Ìmàṣáyí ní sílẹ̀ àwọn bàbá rẹ̀ gangan. Ìmàṣáyí o. Ọmọ Owóyẹlé ọmọ òsì ẹ̀ta. Ọmọ òtòṣì òyà máa ènìyàn. Òtòṣì ló ṣubú lẹ́jà tí wọ́n fẹ́ rí sí. Olówó lè bá ṣubú lè bàbá yín. Ariwo gbé ni wọ́n ta. Ká ní iṣẹ́ òun kó wá wí o. Àbẹ̀bí o. Iṣẹ́ òun mi bọ̀rọ̀ lówó mi. Adìyẹ òtòṣì wọ́n ní jẹ láàrin gbẹ. Olówó lè bàbá tí yín ní jẹ ní gbangba oko. Ọmọ Owóyẹlé ọmọ òsì ẹ̀ta. Ẹ̀yin lọmọ onírúwá mi délé. Àbẹ̀bí mo bó kiri òde. Oníyọ̀wá mi délé. Mo bó kiri òde. Òkiri omi pọ̀ òjò kàlọ́ ló gbọ́ dí kókó. Máa jẹ́ kó mi ọgbọ́ ọjọ́ ká mi lọ. Òkiri dámọ́lú bàbá ọ̀lẹ Èdìgbò. Ọmọ bàbá tẹ̀bí tàrẹ. Òkú lọ́yọ̀ lẹ́jọ́ nu. Bàbá wọn kú sóko. Ó dà pọ̀. Òkú bá dọ̀rọ̀ sí balẹ̀ lọ́rùn. Ẹ̀yin lọ́mọ ọ̀rọ̀ yálù ni. Ọ̀rọ̀ yá kẹ́kẹ́kẹ́kẹ́. Ọ̀rọ̀ yálù ni ọ̀rọ̀ yálù yan. Ọmọ akéjàjàjàjà kọ́ lọ́rọ̀ ó gbọ́. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí náà lọ́rọ̀ ò bàjẹ́. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́rọ̀ ò mọ̀ ṣe. Sàmbàsàmbà kó gbogbo ọmọ òun ti jẹ́ eégún. Abdulatifu o, ìlàdílé bàbá rẹ̀ gangan. Ọmọ kan ni ọ́ Sàmàlè. Ọmọ Kọ́láwọlé o. Ìlọrin Àfọ̀njá nílé bàbá rẹ̀. Ìlọrin Àfọ̀njá ẹnu dòdò ọtí jẹ́mọ́ ilé wa. Ọ̀rí àìdókò láyàjú ọmọ ìgbìnrin ọ̀tẹ̀. Ìlú tóbi tó yàn légún. Ẹṣin légún kún lé bàbá rẹ̀. Sàwó lọ́tún àmọ́yọ̀ lọ́sì. Kéwù gbẹrú ni wọ́n máa fẹ̀rẹ̀ ọ̀pọ̀ rẹ̀. Àjíbẹ̀ kálámù dámọ̀lẹ̀ fún àríṣe kándúkándú. Àfọ̀njá bẹ̀ nílé Ìlọrin. Àfọ̀njá ọmọ ilé wa o. Ọ̀rí o. Eégún búra bòde
gborí àkọ́kọ́ búra bóde gbalẹ̀ máìlé wá búra bò bàbá láàfin tán ìfẹ́ afẹ́ràn jù tí lọ́rin fẹ́ Kùránì ni wọ́n fi jogún àṣírí bíbò tàwa lọ́rin ló jẹ́ o ọmọ àsùpọ̀ bí owó ọmọ àṣàrò aládé ọkà tí ó ìlú tó jìnnà síná tó súnmọ́ ìròjọ́nà ní Ìlọrin Àfọ̀njá ẹnu dùn jùyọ ti jẹmọ́ ilé wa Abdul-Lateef Ìṣọ̀lá Adé ikú òní pa ò ní ṣìṣe ìyá mi àbẹ̀bí Sherifat ó ti sọdún èyí àtúnṣe tẹ̀mí sí nínú owó iná rà pẹ̀lú rẹ̀ra pẹ̀láyé kún tí ṣe balẹ̀ ọ̀rọ̀ ẹni bá ní ọkọ̀ olúwa rẹ̀ iná pé kúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra ìwà tọkọ rẹ̀ Kọ́láwọlé ọba lọ́sọ̀ ipò èṣù wà ní àyín títí láéláé Abdul-Lateef ijó àjùmọ̀jò kò nídìí ijó wọlé nǹkan lójú àgbo ọ̀rí adìyẹ òní sórí burúkú kó yáyín sílẹ̀ kó yáyín dúdú òní sórí burúkú ló kọ lẹ́wọ̀n Abdul-Lateef mi ni àrídùnnú rẹ̀ kò ní ti bànújẹ́ mọ́ lọ́wọ́ àṣeyìn sàmọ́dún Sherifat àbẹ̀bí Abdul-Lateef Ìṣọ̀lá ọdún ayọ̀ ọdún ìdùnnú ọdún rẹ̀ lẹ́ẹ̀mọ́ ṣe òye. mo pé tó bá ní tani ọ̀kan léwì ládẹ́kọ̀ mo pọ́lá mi lẹ́kọ̀ọ́ lèmi jẹ́ Ibrahim Idris àtàrà ẹ̀fẹ́ akẹ́rẹ́ àgbáyé àgbọ̀túnpọ̀ ní dẹ́wì lọ́dọ̀ ọtí wa kọ́ òkú ọlọ́rọ̀ ọmọ ìyá ọ̀la mo káyà kọ́ láwọlé o mọ̀kọ̀mọ̀kọ̀ láwọlé ìyá àtọmọ níṣọ́jọ́ ìjó orí jẹ́ pẹ́ láyé kíyà má fojú sunkún ọmọ náà dàgbà kó tún dògbò Àbẹ̀bí ìyá Ìṣọ̀lá ọmọ Àbẹ̀bí àṣeyí ṣàmọ́dún kẹtùn ṣẹ̀mí ẹ̀mí àṣepùpọ̀ ọdún lọ.